ọmọ Yorùbá àjìjàgbara ọ̀tá kú àwáyè. Àwọn ọmọ Yorùbá àjìjàgbara ọ̀tá kú àwáyè. Àwọn ní rálì tí a ń ṣe ní Ogun State lọ́wọ́lọ́wọ́ báyìí ní Abẹ́òkúta. So àwọn ní kọ́bápẹ́ báyìí níbi tí a ti ń ṣe rálì ẹni ọ̀sán ti rí bó ṣe ń lọ. Àwọn èèyàn jáde tán àti sọ pé àṣẹrú mọ́. Àwọn èèyàn jáde tán so orí òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ ní kíákíá báyìí. Wọ́n ti rí ohun àwọn èèyàn tó wà ń lẹ̀. Àwọn èèyàn jáde tán so pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó jáde tán. Yorùbá Nation no going back. Ìgbòho Òòṣà iṣẹ́ ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni àwọn wà ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti rí bó ṣe ń lọ. Ẹ rí ẹ ti rí no more Nigeria. No more Nigeria. Yorùbá Nation. No going back. Yorùbá Nation. No going back. Ìlú Abẹ́òkúta la wà yóò. Gbogbo ọmọlẹ̀ Yorùbá. Àparapọ̀ wá ní o. Àti ìtọ́ba àṣẹrú mọ́. Àtọ́ba àti Gbogbo ìjòyè. ẹgbẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan àti Yorùbá tàtà àti ọmọ akin Yorùbá ọmọ Yorùbá àjìjàgbara apò ayapa gan Abẹ́òkúta la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀tá kú àwáyè. Ọ̀tá kú àwáyè. Ọ̀tá kú àwáyè. Ọ̀tá ilẹ̀ Yorùbá ló máa kú. Àwọn máa yè pérégedé.